Ọjọ́ ti pẹ́ Àyìndé tí mo ti ń fẹnu já fàṣà orin kiri. Tójúbọlé ní mí nínú kákàkùnrin lárin ká ní mínú èdè pípé. Lónìí Àyìndé ń wó máa relé olùfẹ́ ààbò rẹ̀ ọmọ adádé owó tí rẹ̀ mọ ẹ̀rù jẹ̀jẹ̀ ní nífẹ̀ẹ́ òye. Àìdúró ṣòṣòro kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Ìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè, kó ga kó ń bẹ̀rẹ̀ láà kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé. Bàbá kí wọ́n nífẹ̀ẹ́ bá ò bá bẹ̀rẹ̀ ojú bíntín ni wọ́n fi ń wo ni. Bá kí wọ́n nífẹ̀ẹ́ tá ò bá bẹ̀rẹ̀ ẹbọ ni wọ́n f'Olúwa rẹ̀ ṣe. Èmi wá kí wọ́n nífẹ̀ẹ́ mú lakun apádarí apáládé èèyàn. Pàǹtẹ́gbọ̀rọ̀ ní tí múlé olùfẹ́ hun mi gbé ogun ojoojúmọ́ tí múlé bàbá wọn sú mi lọ. Ńlẹ́ ọmọ olódò kan tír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 
wéréke tí ń ṣan wéréke tó dẹ́yìnkùlé ọ̀ṣìlẹ̀ tó dábàtà ọ̀ọ́dẹ́yìnkùlé adéláwẹ̀ lólòdó okun àṣà kẹ́kẹ́ wọn ò gbọ́dọ̀ múra bàbàjà kan ò gbọ́dọ̀ bú wẹ́sẹ̀ kìkìdá oníṣọ̀bọ̀rọ̀ ni yóò mú mi odò náà gbẹ ṣọ̀bọ̀rọ̀ ojú mi mi ibi dandan ẹjọ́ má bá lábẹ́ lọ ilé ọmọ olùfẹ́ àbúrẹ́ ọmọ adádé owó tí rẹ mú ẹ̀rù jẹ̀jẹ̀ ní nífẹ̀ẹ́ òye.